wọn rí náà. Tí ẹ̀ dúró ọkọ̀ ẹlẹ́nu. Nínú Naira Marley àti Fẹlá ló fa gbójú. Fẹlá fa gbójú Naira Marley lọ bí wèrè. Ọ̀jẹ̀ ni ẹ̀jẹ̀ ọ̀jẹ̀ bàbá Fẹlá tí mo mọ̀. Marley. Bàbá Fẹlá ń fa igbó. Marley bẹ̀rẹ̀ pé àti owó ti fa gbó. Ó mọ bàbá Fẹlá. Ibi mo mọ̀ nǹkan ọ̀bá. Igbó mélòó ni Naira Marley lè fà? Igbó expensive igbó lòun gbà. Sọ́rọ́lẹ̀ igbó ìbílẹ̀ nǹkan ni. Bàbá fa gbó. Ìbílẹ̀ bàbá Fẹlá fa gbó. Ọjà lọ lọ́wọ́. Olúwa máa tẹ́tù ẹ̀ ìwọ bàbá sàrà bàbá kò tẹ́tù ẹ̀. Fẹlá oya jẹ́ ọ̀gá lọ. Bàbá. Alo, pè ń padà mọ́ lálejò tí yà jẹ́ ìsìn lọ́wọ́. Ọ̀ṣeun, ó ṣeun tó pọ̀. Ọgọ́rọ̀ Bàbá àgbàlagbà. orí ló gòkè. Ọyàn àwọn èèyàn kan lẹ́nu last week tí mo mú Ọlọ́run àlọ́ láìka. Ṣọ́ra fún mímú ìfàdé yìí lọ́nà fún ọ. Ẹ máa gbọ́dẹ̀ yìí o. Ẹ ṣe fúnra yín lọ́nà sọ. Ẹ máa gbọ́dẹ̀ yìí o. Mo sọ wípé Marley gangan. Marley bàbá àgbàlagbà. Ọmọ méjì fẹ́ yàn kan. Ó pọ̀ fagbójú Fẹlá lọ. Bàbá ẹgbọ́ nínú Fẹlá àti Naira Marley ta ló fa gbójú ra wọn lọ. Mo gbọ́ ẹ tó yẹn méjì o. Àmọ́ tó bá ní ká máa wò ó. Fẹlá ti fa gbó tí ó ti fà á kọjá o. Ó dẹ̀ ti kú. Àmọ́ sọ́dọ̀ ọmọ náírà tà sàn. Láò kú sí òtán. Igbó tí náírà ó sì fà nílé ayé ó sì pọ̀. Sọ́ni ohun tó wá yà mí ọ̀rọ̀ rẹ̀ ni wípé ẹ̀gbọ́n àṣírí kan ní sọ fún yín. Náírà bó ti wà yẹn. Ọ̀run òṣù ọ̀fun. Àwọn tó bá já sí pé wọ́n padà wọ ọ̀run rẹ̀. Yóò sì béèrè yóò bribe ẹ̀jẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ pé yé ìjọ ibo ni gate tó lead sọ́run àpáàdì wà. Òun fẹ́ faná gánjà. Àgbà Jésù. Hello. Gbọ́dọ̀ gbọ́. Igbórùn ní fóònù yìí.